Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, subscribe. Face TV was Wobby. Oh, I'm a CEO. We might be.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ ní pé
ṣe ń blọ́ọ̀kì. Láti ṣíta wá ń sọ̀rọ̀, wọ́n jẹ́ ààrẹ kan òfin ṣẹlẹ̀ ìní mo tètè sọ fáwọn ọba. Mo dáwọn ọba lọ́jọ́kọ̀ sí ní fọ́wọ́ fẹtí kọ́ yẹn kan lè lọ́lé. Pé fún ọba tí ààrẹ tẹ̀ ń ṣe kò ní àti sílẹ̀. Mo ní èmi ni máa dé ààrẹ kẹtàlá tó máa ṣe. Ààrẹ méjì ni ò ṣe. Ààrẹ Akíntọ́lá àti Ààrẹ Abíọ́lá nítorí òṣèlú gba òṣèlú tó wà lọ́wọ́ yẹn ó kóná kò jẹ́ kí wọ́n yan kánsù wọn láti orí kòkòrò gángan nílùú ìwòye títí lórí Ààrẹ Lábọ̀ọ̀ṣà ní 1888 ni wọ́n ní kánsù kọ́ta fẹ́ ṣe lénìí. Bákan náà kí tó ṣe mo ti gbàṣẹ lọ́wọ́ Kábíyèsí Aláàfin rẹ̀. Mo ní ìgbà ọ̀gbọ́dọ̀ fún mi. Àti wípé Kábíyèsí sọ fún mi nígbà tí mo fẹ́ yan èyí. Wọ́n ní pé kí n gbé sọ wípé gbogbo stéètì ilẹ̀ Yorùbá la ní representative. Pé ṣé mo mọ̀ wípé oyè gbogbo ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run pọ̀ fún àwọn láṣẹ láti approve ẹ̀ àti láṣà fún wa ni. Pé kí n gbé sọ pé kò sí stéètì kan tó yọ sílẹ̀ o. Nǹkan tí a lè ṣe nìyẹn, a méṣọ̀ wípé oyè yẹn circulate. Títí lórí àwọn ọyọ wa ní kogi tí àwọn Yorùbá ti gbàgbé àwọn okun àti àwọn ẹ̀yọ wa ní Kwara State àti àwọn tó wà ní ẹ̀gbẹ́ Jẹ́bà. Àṣemáṣá ọ̀pọ̀ àtẹ́ta wá fún ní Kwara State àti ìyàwó ẹ̀ṣà rẹ̀ wọ́n ti wá ní Kwara State. A méṣọ̀ wípé a mú èèyàn mẹ́rin ní kogi a mú èèyàn méjì ní ọ̀ṣun state a mú èèyàn méjì ní ọ̀yọ́ state a mú èèyàn méjì ní èkìtì state a mú èèyàn méjì ní ondo state tẹ́mi náà ti wá a mú èèyàn mẹ́ta ní lagos state a mú èèyàn mẹ́ta ní ogun state àwọn amú èèyàn méjì ní kwara state nítorí pé. Bí èèyàn tẹ̀ já ìdàgbàsó tó bá jẹ́ irú ọlẹ̀ tó ń pè ní ààrẹ ọ̀rọ̀ kàtàkù tí ò bá lóyún lóyè kò lè ṣe àṣeyọrí. Tí kan wá ṣẹlẹ̀ ní ṣàárẹ̀ ṣé gàdí Adams tó ń pé ibà gàdí Adams tó ń pé lẹ́kọ̀ọ́ lẹ́ máa ní kó wá fò wá sí ṣàárẹ̀ kó wá lọ́rẹ́ ṣàárẹ̀ lọ́wọ́ ni. Àti wípé àwọn ọba àwọn aṣojú tó wà ní stéètì yẹn ibi tí wà láwá ṣẹlẹ̀ àbí tí nǹkan àti wípé mo fẹ́ sọ fún yín ààrẹ bajẹ́tì odidi modern ààrẹ ọ̀nà kàtàkù ó bẹ̀rẹ̀ ní 1964 láyé bàbá wa Akíntọ́lá ní every week invitation for me invite ààrẹ ọ̀nà kàtàkù in less than 30 to 40 every week ṣé èmi nìkan náà ni màá máa lọ sí ibi tí 50 invitation bá wà ní every week ni so a ní ìdàwọ̀ lóyè. Tí àwọn ọmọ aná tó máa lọ represent wa. Ìkẹta ni wípé àtijíròrò ló ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ipò tí mo wà yìí ó yàtọ̀ sígbà tí mo wà ní National Convention OPC. Ọ̀rọ̀ ò ṣe ń sọ pẹ̀lú àwọn oníròyìn ẹ́nìhà ọ̀. O gbọ́dọ̀ ní àwọn ọ̀dọ̀gbọ́n tẹ gbọ́dọ̀ máa jíròrò kí statement ẹ̀ tó jáde. Ìdí yẹn ni pé nígbà tá a ti nominate wọn, a ti hope pápọ̀ kan tí à ń pè ní ààrẹ ìkánṣù bí àwọn akẹ́kọ̀ọ́ wà yẹn ń fi wà bẹ́ẹ̀. Tí kankan bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá bá àtẹ ìpéjọ sínú lémi orí platform yẹn láti máa jíròrò ẹ̀. Bàbá ti jíròrò ẹ̀ kọ́ta bá ti agree mo la máa gbé jáde sí public. Wọ́n ní ọba tí ò bá lólóyè kì í ṣọba o. Lóòótọ́ ààrẹ kì í ṣọba ipa làárẹ̀. Ṣùgbọ́n ipò ààrẹ ọba mi náà ó jùlọ díẹ̀ o ní ìsọdẹ́ mo tẹ̀yìn Kábíyèsí tẹ̀wà lórí ìdókò lọ o ojúgbà tó rí adé o so mo bẹ̀ yín mo rọ̀ yín pé ẹ̀jẹ̀ ká jọ ṣe díẹ̀ díẹ̀ ni àbọ́bá tí n bá fẹ́ ṣe by 2 months time mo ti ní kí àwọn ọ̀dọ̀gbọ́n nílẹ̀ Yorùbá wọ́n máa bá mi wá àwọn ọmọ Yorùbá tó ní orúkọ kan tẹ̀ dé ọ̀dọ̀gbọ́n a fẹ́ yan ààrẹ advisory council. Bọ́mà jẹ́ 70 ní ilẹ̀ Yorùbá. Iṣẹ́ àwọn advice council yẹn ti pé wọ́n máa advice wa. Iṣẹ́ mi ni wọ́n máa advice. Wọ́n máa advice èmi àtàwọn olóyè wa ni.
Tori awon issues ti wa to se oro personal issues. To pe awon ojo kon yen oro wa sise le lori. Awon ojo kon ya wa sise lori kon le Yoruba. Tori ara wa la ba ni mu pe ori sisi fo lo wa lori ile Yoruba. Ti ya ba lele wa ni seven nursing factions. Factions. Ta ba lele ori sisi to. Ara ise ti awon Agbasi Council ma ko se ni lori ipo ile Yoruba. Ti e yo ba mo bi bo ti nbo. Ko le mo bi to lo. Eke ti ni wi pe ise bo ma se ori lori bi ifowosowopo ti a pe ni unity to ma fun wa laarin awon oba wa. Ti iku abayeye ati kamesi oni won ma joko papo ni gbogbo ogba won ma jiro lori ile Yoruba. Tori ti awon oba wa o ba unite ko si bi awon oloselu wa se le unite o. Bo ti le wu ki oloselu ni agbara to a pe oba kan lo wa subject oba kan lo wa. So the influence of the others lori any politicians or anybody to any sector we should quantify. Ti oba ba pe e to ba be so wa wo e ni ti du yi pe ti olowo ibu to pe e lo. So nkan ta ba mo se ni pe akoko unite gbogbo oba ile Yoruba ta ba wa unite won. Awa ti wa sise pelu awon baba wa to ti wa ni social cultural organizations. Awon baba wa bi ya feni fere lu wa ni ti poro to ba ka sun of elders. Awa ni ya pelu won ifi ko bo ti a le fi mu ile Yoruba forward ni bo ti fi asko so fun yin ni Nigeria ko to le mu fun afigba ta ba ni structure Nigeria ti Nigeria o ba wa ni structure ko ti bi Nigeria ti le mu fun. Ibi ta ba de yi ati ti Nigeria debi to se pe eru bayo ati bi ati mu onira waju o wa se mo eyin o se pada si won ni ti omode ba subu awon waju ti agba ba subu eyin lo ma wo e je ki awon omo Nigeria ka wo abi agba ka ma wo abi ewe e je ka wo yi pe bawo ba se pa independent ko to ti pe awon ojogbo ologun 1966 change wi system of instruction won je instruction Nigeria pa se ni federation so wa so the unity system of government ati pata ati gba unity system of government ati pa yin wa la pa Nigeria o tori pe adehun ti awon forefather wa kon agi lori independent kon sign awon alagbara to wa ni 1960 won ti ko ti ye lo je wa de lele ni owo to fa o ba yi kere
Gbogbo owó tó lọ́ọ̀kùn ní màlúdà ló bẹ́ẹ̀ ló ṣe máa rí lápá ọlọ́run. Ẹsẹ̀ lágbọ́n ẹlẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Oswobi.